ẹwà tọ́lọ́run fún ẹ o màmá jẹ́ ó dohun ẹ̀gbin o. ẹwà tọ́lọ́run fún ẹ o màmá jẹ́ ó dohun àrímọ́jú. Ọlọ́run ọba mo mọ̀ tún ti dé, mo dúpẹ́ o. mo dúpẹ́ f'Elédùmarè ọba tó ní kí bẹ̀bẹ̀ ó máa bẹ nínú ayé ẹni re. ká dúpẹ́ ìbí, ká dúpẹ́ oore, ká dúpẹ́ ọjọ́ abíni sílé ayé o. ọjọ́ tí a bí ní ọjọ́ tí gbogbo aráyé kíyè yí ọmọ kú ewu ọmọ ni. ọjọ́ tí gbogbo ènìyàn fò fayọ̀ nínú ayé ló jẹ́. ìyá mi Àlàkẹ́ mo bá ọ yọ̀ lóde tòní o. ọjọ́ àbínisáyé ọjọ́ ire ni. ọjọ́ bẹ̀rẹ̀ sí ní gorí ọjọ́, oṣù gorí oṣù nínú ayé gbogbo. ọmọdé ọjọ́ òun ó ti ń dàgbà rè o, ó ti ń dàgbà rè o, ó ti ń dàgbà rè o. ìyá mi Àlàkẹ́ mo bá ọ dúpẹ́. ó yá gbogbo èrò tó ń lọ tí ń bọ̀ nínú ayé ẹja lọ. kájọ lọ kí olórí àpèsè láwùjọ, kájọ lọ kí ìyá mi Àlàkẹ́. Olúgbọ́n sọdún mọ́dún tiẹ̀ lọ́dún, Àrẹ̀sà sọdún mọ́dún tiẹ̀ lọ́dún nínú ayé gbogbo ni. rí ọ̀rẹ́ rẹ ló ní kí n kí ọ pé o kú ọdún tòní o. Alájọkẹ́ ló rán mi sí ọ. Ọpẹ́yẹmí ló ní kí n kí ọ lóde tòní o. ọ̀rẹ́ bí ọmọ ìyá ló ní kí n kí ọ nínú ayé gbogbo ni. rí ọ̀rẹ́ rere ní bá ní ṣòun rere nínú ayé gbogbo. ọ̀rẹ́ rere ní fẹ́ rere fúnni nínú ayé láwùjọ. Alájọkẹ́ ló ní kí n súre fún ọ lóde tòní o. ìyá mi Àjọkẹ́ tí ń bẹ ní Cairo, ó ní kí n kí ọ pé o kú oríire lóde tòní o. kó o sọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé gbogbo ni. ó ní kó o gbó bí olúgbógbó tí í gbò ó ní kó o gbó bí olúgbógbó tí í gbò ó ní kó o gbó bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tán fọmọ owú sóde sọrùn lọ́jọ́ ọjọ́ sí. bọ́ ọ bá wá gbó o ò ní gbó bí ajá tí gbó. àníṣe bọ́ ọ bá wá dàgbà o ò ní dàgbà yà nínú ayé gbogbo. àṣèyísàmọ́dún ló ní kí n sọ fún ọ, àṣèyísẹ́mi ìhòlọ́lá olúwa ọba ò ní kan àbùkù. ọmọ wọn lọ́sùn ńlẹ́ o, ìyá mi Àlàkẹ́ o. ọmọ wọn lọ́sùn ńlẹ́, ọmọ ọlọ́mọ yọyọ mo mọ̀ kí ọ lóde tòní o. ọmọ ládé kojú ẹ̀bọra tí ń gbénú omi, ọmọ ẹ̀wùjẹ́ alágbolódò. rí ọmọ idẹ lọ́wọ́ idẹ lẹ́sẹ̀ yé èmi, ọmọ aládé kojú ẹ̀bọra tí ń gbénú omi, ọmọ ẹ̀wùjẹ́ alágbolódò. ìwọ ni mò ń kúkú ń ké sí lọ́wọ́. ìyá mi Àlàkẹ́ ọmọ awáyẹrin kówó sí, mo kí ọ lóde tòní o. ọmọ ọládé kojú ẹ̀bọra tí ń gbénú omi, ọmọ ìṣẹ̀lẹ̀rú àgbo, ọmọ àgbàrá àgbo. mébí ńlọ̀sùn fi ń wẹ̀yìn o, ńlọ̀sùn fi ń wẹ̀yìn o, ńlọ̀sùn fi ń wẹ̀yìn kí dókítà ó tó dé nínú ayé yìí ni. ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún, bọ́dún bá ti dé oyin mọ́dún tiẹ̀ nínú afárá, èkùkù mọ́dún tiẹ̀ lálàrèrè bẹ́jọ láti mọ́dún tiẹ̀ nínú àpà. rí Àjọkẹ́ Adé ló ní kí n kí ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ló ní kí ọmọ àgbààgbà owó rẹ̀ mọ́. àìdúró ká tó kí wọn nífẹ̀ẹ́ ọ̀ọ́ni wọn, àìbẹ̀rẹ̀ ká tó kí wọn nífẹ̀ẹ́ òye. tó ń ga tó bẹ̀rẹ̀ lákọ́ba nífẹ̀ẹ́ ògbólú, bọ́bá kí wọn nífẹ̀ẹ́ bọ́n bá ba búbú ẹbọ ni wọ́n mólúwa rẹ̀ ṣe. ọ̀rí ìyá mi Àlàkẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ mo mọ̀ kí ọ lóde tòní o. ìyá mi Àlàkẹ́ abẹ́yín funfun bíi ike, eyín fún jowó, gbajúmọ̀ obìnrin. ìyá mi Àlàkẹ́ dára lọ́mọ, ó dára lẹ́wà, àbí ohùn dúdùn bíi tàdàbà, a sọ̀rọ̀ bí ẹni súfèé, a sọ̀rọ̀ bí ẹni láyìn. mo mọ̀ kí ọ lóde tòní o. o ti mọ́dún eléyìí jẹ, o ti sọdún eléyìí lóde tòní o, lóde tòní o. láṣẹ Elédùmarè ọba kò ní fa ìsàn lògbà. ìmọ́lẹ̀ àsámọ̀ kí ọ lóde tòní kó o gbórí ilẹ̀ yìí pẹ́ o, ò sàmí ẹ̀.